mojúbà ọba àṣẹ̀dá, ọba tí jẹ́ èmi ni asọ̀rọ̀máyẹ̀, adúró gbẹngbẹng lẹ́yìn aṣòótọ́, òjìlóru bẹ̀rìrì ò bẹ́rìrì lókùnkùn, ọba tó jọba tí ò ní kú, ọba tó joyè tí ò ní wàjà, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba, kábíyèsí ológo jùlọ ni atóbọjú orí aláàfin àjọbọ, ọba mi àpọ̀jù ẹrù tí fi mọ dùgbẹ̀. Mo ṣe sàdánkátà fólúwa ọba adániwáyé, ọba adánibọ́ni, ọba apeniránni, ọba apenijẹ́ni, kábíyèsí Elédùmarè ìbà rẹ o. Mojúbà gbogbo ohun tọ́lọ́run dá tó lọ kánrin tí mo mọ̀, mojúbà gbogbo ohun tọ́lọ́run dá tó lọ kánrin tí mi ò tí ì mọ̀ tí ń padà mọ̀, tí ó sì máa ṣe mí ní hàhín. Mo tún wá júbà gbogbo nǹkan tọ́lọ́run dá tó lọ bí ẹgbàágbèje, ṣùgbọ́n tí mọ̀mọ́ rẹ̀ sì fún mi lókè ìpẹ́ bí àdìgbà tèmi náà bá lọ bí tí àwọn àgbà rè. Ṣùgbọ́n tó bá wá rí bẹ́ẹ̀, ẹ má ti jẹ́ ó yá mi báyìí, torí àwọn ní pẹ́pẹ́ lowó ṣaró àtẹ̀pẹ́ lẹsẹ̀ tẹ̀nà, bílẹ̀ ò bá sú àdá kì í jẹ, ẹ jẹ́ ń pẹ́ bí má ti pẹ́ o. Kábíyèsí, ní ṣókí, ǹjẹ́ ẹ lè bá wa sọ irú ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àti kábíyèsí ọba Sàlú ti ìlú Ẹdùn Àbọ̀n? Kábíyèsí Sàlú tẹ̀dún Àbọ̀n, ó fẹ́ jẹ́ pé bí àsìkò kan náà lèmi àti wọn jọba, so a nífẹ̀ẹ́ ara wa púpọ̀. Kódà ìfẹ́ yẹn jinlẹ̀ débi pé nínú oṣù kejìlá ọdún tó kọjá tí mo ṣe ayẹyẹ orin kérésìmesì fún àwọn ọmọlẹ́yìn Kristi, bàbá Sàlú Ẹdùn Àbọ̀n ló wá jẹ alága níbi. Yàtọ̀ fún yun, a fẹ́ràn ara wa púpọ̀, èdè mi wọ́n sì yẹra wa pẹ̀lú. Kódà láìpẹ́ yìí ni wọ́n dé láti ìlú ọba tá a pàdé, bá a ṣe pàdé tó mú bọ̀ fún mi, ẹni mọ̀ ibi tá a fẹ́ràn ara wa dé. Ju bẹ́ẹ̀ lọ, a tún wá lórúkọ kan tá a máa ń pè ní ilé ìgbìmọ̀ lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀ṣun. Tẹ́ bá ti débẹ̀, tẹ́ bá ti ní àbábíyèsí Ọlọ́run wọn ní ká kí senior boy. Senior boy. The senior boy. Senior boy. Ìtumọ̀ senior boy yẹn ó ti jọ yé wa. So kábíyèsí Sàlú Ẹdùn Àbọ̀n èèyàn ni, ẹni rí ni. Òun náà ẹni tí jẹ tí tó fún ni jẹ ni, ẹni tí rọ́nà tí tó mú ni mọ̀nà ni. Ó sì ní àwọn nǹkan kan wà tí mo fi jọra pọ̀. Gbogbo tó jẹ Sàlú Ẹdùn Àbọ̀n lógún láyé, òun ni bí ìlú rẹ̀ ó sì ní dàgbàsókè. Ó jẹ lógún púpọ̀, òun náà ń ṣiṣẹ́ ààfin lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run kó bá wọn yọrí ẹ̀. Àṣẹ wà. Ó sì fi ẹ̀mí gígùn àti àlàáfíà kó fi borí àtò rẹ̀. Àṣẹ wà. Lápọ̀tán ayé lápò òsì ayé, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́. Láfíà nù yín, Elédùà ò ní gbà lọ́wọ́ yín o. Gbogbo yín, gbogbo bẹ́ẹ̀ bá ti ń ta ni yóò máa jó, bẹ́ẹ̀ bá ti ń lù yóò máa dùn, bẹ́ẹ̀ bá sì ti ń fà yóò máa tóra wọn. Lágbára Ọlọ́run, bọ́kọ́ bá roko adarí-wálé, bádàá bá rodo adarí-wálé, ẹ̀ ní kú sọ́nà o. Àti jẹ àti mu ní kálukú yín bá jáde, ẹ̀ ní pàdé tí ó jẹ yín o. Lẹ́ẹ̀kan sí mo dúpẹ́. Bákan náà, mo kí olóòtú mi, torí pé ó gbé àṣà Yorùbá níyì púpọ̀. Ó dá láhán, ó dá lẹ́nu, ó sì dá létè. Ó máa gbé kalẹ̀ ọ̀rọ̀, ó mọ òwe àti àṣàyàn èdè, ó sì máa lò púpọ̀. Làákàyè rẹ̀ ò ní fọ́ o. Gbogbo ìgbà yòówù tó bá so ẹrù kalẹ̀, ìbéèrè ní òjì àsìkò ọ̀ní síwà ọ̀ ní ṣíṣe. Lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ o. Bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ ọ́ lóore, mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe fààyè gbà mí. Kábíyèsí, orí adé ni yín, ẹ̀ ní padà dẹni ilẹ̀ láṣẹ Èdùmàrè. Kábíyèsí, yìí ti ń dùn, yìí ti ń dáa fún yín, kò ní tàn. Kábíyèsí, ẹ pẹ́ lórí àpèrè àwọn bàbá yín, ẹ gbó bí olúgbógbó ti gbó, ẹ gbó bí olúgbògbò ti gbó, ẹ wàá gbó bí àwọn àgbà kan àgbàgàn tí wọ́n gbó tí wọ́n fọmọ owú sóńdè sọ́rùn jọ sí owú wọn yọyọyọ, owú wọn dòkìyìn dẹ. Kábíyèsí, ẹni yìí ni yín, ẹ ní dẹni ẹ̀yìn. Wọ́n ní inú ilé báyìí làkúkọ adìyẹ gbé tí wọ́n fi taṣọ yìí tiẹ̀. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá dé àti gbogbo ọmọ ìlú ìlọ́tùn lósì, aṣọ iyì lára yóò mọ̀ dárò yín, ọmọ ara yóò ní daṣọ ẹ̀tẹ̀ fún yín. Kábíyèsí, àìwá mọ̀ rìn kórí ọmọ mi o. Ẹ̀dẹ́ wà láyé kó mọ̀ lọ́ta. Gbogbo ohun tí ń jẹ́ aburú tí ọ̀tá bá ń pètèpèrò fún yín, orí ara wọn báyìí òun ni wọ́n mọ̀ fi gbé. Kábíyèsí, aburú ọ̀tá ò ní bá yín o. Èrò burúkú ọ̀tá kò ní ṣẹlẹ̀ yín lórí, nítorí wọ́n ní a kì í fi omi gbígbóná bọ eégún. Bẹ́ẹ̀ ni a kì í fi obì ajó pa bọ òrìṣà. Kábíyèsí, bí ìgbín bá ṣu ifá yẹ kò ní, bí ìjàpá bá ṣu ifá yẹ kò ní. Gbogbo àwọn ọ̀tá yín nílé lóko lódò lẹ́yìn odi, ọ̀bàràká ò kó mọ ká gbogbo wọn dà sọ́hùn. Kábíyèsí, ọ̀bàràká yóò mọ ká gbogbo wọn dà sọ́hùn. Ẹrẹ̀fọ̀ odò kan kì í bẹ́rí wọ́, bẹ́ẹ̀ ni ọ̀pẹ kì í bá gé kó wọ́wé. Kábíyèsí, ẹ̀ bá wọn wá, ẹ̀ ní bá wọn lọ. Kábíyèsí, gbogbo ohun tí mo wí lónìí àròrọ̀ mọ́. Wọ́n ní bọ́mọdé bá mọ́ṣẹ́ lọ́wọ́, a ní kó ṣẹ. Wọ́n ní kó ṣẹ báyìí ní tìlákọ̀ṣẹ́ ní ṣe láwùjọ, òun ti di mèrè ní ṣe láwùjọ. Gbogbo ohun tí mo wí lónìí àròrọ̀ mọ́ yóò rí bẹ́ẹ̀. Kábíyèsí o. Ṣé mo dúpẹ́ o.